èmi Àgbàládé ní kò dájọ́ mẹ́ni ọ̀wọ̀. Ọláwùmí tó ń pè lọ́kọ rẹ̀ ẹlẹ́tàn lásán ni. ẹ̀yin ẹ̀rọ ẹ̀dẹ́kùn ọkọ̀ mi mú fẹ́lẹ́gùn kọ́lọ́run mi lágbára. ọwọ́ àpàjùbà ní bọ́dí ọ̀pọ̀rọ̀ ó jẹ́ olùgbòǹgbòjì kì í ṣọkọ̀ ògúrùsọ adébú ìlẹ̀sẹ̀ ọ̀gẹ̀dẹ̀ èyí tó ṣe kọ́lé kan tó di ayé tó kọ́ kan tó di ọ̀run. ó ní àgbò gìrìṣà ìyẹn bá ń wọ́tò di ayé kan. òtún ọmọdé bá torí sọ pápá. ìyẹn apá. bàbá dá sọ̀rọ̀ kó rọ́pò àpò. ìyẹn kò yẹn. èyí náà tọmọ tí mi ta lójú sọ́tọ́ méje gbọ́dọ̀ fojú kojú àgọ́ méje gbọ́dọ̀ mú mi kọ́. ẹ pariwo. sẹ́ni gbogbo àwọn ọ̀rọ̀ tí mo bọ̀ sí látọ̀jọ́ mo mọ̀ pé lójú rẹ̀ ó mọ̀ pé rọ́ọ̀nì. kúrò ní ká yọ ọsìn mọ́lẹ̀ kò lómi lẹ́mẹ̀jẹ̀ rẹ̀ kò lásán lẹ́bi bẹ̀ kí bàbá ra ògùn olúlẹ̀ náà ọlọ́dẹ̀dẹ̀ ẹ̀rù ògùn ọ̀gá yìí bá mẹ́jẹ wèrè. èmi Àgbàládé àlọ́kọ́ ló ń kígbe. ọ̀rọ̀ pé mo dúró pọ̀ pé mo lè gbélé mo ní mo lè gbálẹ̀ mo lé mi àtàrà nìkan ló tó wọ ọyọ rẹ̀ gbúrú. orúkọ tẹ́sí mi ò pè mí ní Àgbàlá.